gbogbo igba eja ara fowo ga pelu ose ati omi ni gbogbo igba e ba fe ni kini hand sanitizer ke pe era mu fowo ni ni gbogbo igba ba ti jade era se ba mu se se era mu se owo ni ba e fe mo je ara mowo te oju ga imu ga ati anga e fe je ajoko ibe ara gbe ni alafia.